Malaika kan ni dende. I know that they fear me. That's why some of them no fit near me. Èmi ò lọ́kọ̀ mọ́dì mi ò dẹ̀ gbóògùn lórí. Ìwà ọmọ ló mọ ọmọ ṣòkígbẹ́. Ẹ lọ sọ fún wọn kó má kọlù mí, kó má kọ lóògùn, kó má kọ lóògùn. Mo ń gbóná bíi radiator Toyota. Mo dàbí lálùdé, mo dàbí dágúró. Davido ni mi ẹ̀ lè dá mi dúró. Náà rẹ̀ kọ́ lè bẹ̀ dágúró mi dá dúró. Alágbe Yorùbá boy kọ́ mi lyrical bomber viper tiger. Mo lẹ́nu mo ní bọ́n mo náà fà mo náà ẹ̀ta. Má lọ súnmọ́ mi kó má lọ fọ́ lórí. Ṣé Drake Meshach Abednego má lọ bẹ́ sọ̀rọ̀ ọmọ boko wọ́n lè bẹ́ ẹ nígò. Punchline lẹ́nu mi bí ẹ̀ṣẹ̀ bá ṣàlì. Owó ìyá ṣàlì kò má ṣe owó tó ń pàtì. Ọdún Agẹmọ yàtọ̀ sálówìn pàtì. Mo ń bínú gidi gan. Tọ́ba pàdé mi ní ṣò wọ́n dẹ̀ máa ṣàbòsí mi. Wọ́n mọ̀ pé kú bàbá yèyé ti súre fún mi. Ògùn lákàyé mi òun ṣìnáàpù mọ́. Ẹ̀fún lẹ́nu ẹ̀sìn kẹ́fìsì rọ́ọ̀kì mọ́. Mo ti wá gbé iná kárí mo dàbí ṣọ̀pọ̀nà. Tẹ́ bá ti rí mi kẹ́yà máa fògàn náà. Ọlá mi máa dé. Mo máa lójú bàbá yìí máa dé. Fáwọn ní tíátà mo dàbí ọdún ládé. Ta ló talẹ̀ òòṣà ẹbí bàbá wa ń dé. I don't care what you talk about me now. They say the local boy is getting money now. Anáwa ìbílẹ̀ à ń bínú ara wa. Yorùbá kí ni adé tá à ń ṣọ̀tẹ̀ ara wa. Akédègbè lásàbí tó máa fòun kọ́ sí. Àfi day today make I no day tomorrow. You fit dey blow today make you no blow tomorrow. Ògì máa ní kókó tó bá rẹ́yìn bẹ́ẹ̀ ro. Ó mọ̀ pé wọ́n mọ̀ ń bá wí tó bá ti sùn kó má ro. Ọba ni mí láàfin mi. Ẹ má rí mi fi káfíń yín má bá a jóná. Kò lọ gàrí kó di lẹ́bù. Ayé máa ní kò kún ná. Ayé tó forí kakuléètì yèfé mọ́ ni pé ló máa kú. Tí bákà bá bínú ta Messi pílẹ̀yà mélòó ló máa kú. Ṣàngó Olúkòso ni mí. Mi ò gbọ́dọ̀ bínú. Ṣèbẹ́ sọ pé lókà ni mí. Káfọ́wílẹ̀ ká gbé làbí mo ń jáwó jù yín lọ. Yeah.